Akéwì Jelilah ti Dàmọ́lá òkú ọdún òní òkú àjọ̀dún orí kádùn ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí tọmọtọkọ ṣé ń bẹ nílé ní àbóròde Jelilah Dàmọ́lá mo ní ilé ló bá wà òbòde ìyẹ̀wù ló bá wà owó kọ́kọ́ ilé òní lọ́jọ́ ìbí rẹ̀ kò màmá nídọ́jọ́ ẹkún fún ọ mọ́mí Ramọ́nù tí í ṣe Mrs Scott ló rán mi níṣẹ́ sí ọ wọ́n l'Ajeigbe òní lọ́jọ́ ìbí ẹni bí ẹni re èèyàn bí èèyàn òní lọ́jọ́ ìbí onínúure ọlọ́kan ire òní tẹ òní tí òní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ nínú ọdún tuntun orógbó ajé ògbó àtọ̀ ajé òtọ́ òbí ajé òbí kù dànù dandan wọ́n ní síbí ilé rẹ̀ ò ní dí àwo ilé rẹ̀ ò ní fọ́ ayé rẹ̀ ò wá ní polúkú muṣu àyà Mùsílímù Adékúnlé dákun máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ wọnú ọdún tuntun rẹ̀ lọ ọdẹ roko ọdẹ pẹran wọlẹ́ràn kí lọ́dẹ pa ọdẹ pẹran òkété ikú aré ọkété ọdẹ pẹran wàwà wáwá wálé dọ̀dọ̀ ọ̀rọ̀ gbogbo tó ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún ọkọ rẹ̀ ò ní kú àwọn ọmọ rẹ̀ ò ní rìnà sọnù àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà ìwà àbáwọn tẹ̀lẹ̀ yìí pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè ọba Mrs Scott wá ní kí n bá wọn délé wọ́n ní kí n bá wọn sìn ọ́ dénú ilé bàbá tó bí ọlọ́mọ wọ́n ní kí n kí ọ́ kórì rẹ̀ ó wú wọ́n ní kí n kí ọ́ kórì rẹ̀ ó dìde wọ́n ní kí n kí ọ́ bí ológun kẹ̀kẹ́ yẹn bí wọ́n ti forí kí àwọn bàbá tirẹ̀ gọ́gọ́. Jelilah mẹ́bí nìbàdàn ni wọ́n bí ọ sí nìbàdàn ni wọ́n bí ọ sí bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónílẹ̀ bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónílẹ̀ nìbàdàn nìbàdàn ni wọ́n bí ẹ sí. Akéwì Jelilah ti lé ọmọ wọn nìbàdàn mèsì ọgọ́ nílé Olúyọ̀lé ilé ọmọ àjòrò sùn ọmọ Ajeigbe yóò fi ìkarahun fọ́rí mu Ìbàdàn ẹ mèsì ọ̀rọ̀ ẹ ògọ̀ rárá mẹbí nínú ilé àwọn bàbá rẹ ní ilé ọmọ ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà mẹbàgbàlá Ìbíkúnlé ti tó kòkó sáré àgbàlá Ìbíkúnlé joko bàbá ẹlòmíràn lọ Ìbàdàn ìlú ńlá tó sàárẹ̀ ọ̀nà kakanfò ìlú Àjàyí ògbórí ẹ̀fọ́ sá filafila Ìbàdàn májàmájà tó fi kó gbogbo ará ilé lẹ́rú èyí tó jà ládùúgbò gbogbo lógun ọmọ Ìbàdàn kí ni so wọ́n máa dáhùn pé sóòsù ọ̀nì kí lẹ jẹ lánàá ẹran sí kìíní kí lẹ fi jókòó kù sí ìsíàní Ìbàdàn kì í bá ní ṣọ̀rẹ́ múni lọ sógun Ìbàdàn kúre Ìbàdàn bèrè kí o tó wọ̀ níbi o lè gbé ìjàre olóhùn ẹlẹ́yẹlé lomi títẹrú tọmọ láyé kò yín mu àṣejìrẹ́ lomi àbúwẹ́bù mú nílẹ̀ Ìbàdàn mẹ́bí a kì í wáyé ká má lárùn kan Akéwì Jelilah ìjà gbòòrò lànà àwọn bàbá tó bí ọlọ́mọ Ramon àti Rohim náà ní kí n bá wọn kí yín dáadáa dénú ilé àwọn kan tó fẹ́ ọláya aya wọn lẹ́dẹ̀ máa kó arógun má fi tìbọ̀ ṣe ọmọ alápò tiẹ̀mí ọmọ abòṣà tìmí ọmọ ajílàlà ọ̀ṣọ́ ajífọjọ́ gbogbo dára bí egbin ìyẹn nínú ilé àwọn kan tó fẹ́ ọláya ìlú tìmí àgbálẹ̀ ọlọ́fà iná arúgbàdo làlú arúgúgúrú wọlé ẹ̀dẹ̀ ilé ìlà ọ̀kín ládémọ̀lámòdì ẹ̀dẹ̀ mọ̀pọ̀ arógun má fi tìbọ̀ ṣe ẹ̀dẹ̀ mọ̀pọ̀ ìlú àìrógun ogun òjàjàjà rí kókó wọn lẹ́dẹ̀ ẹ̀dẹ̀ ọmọ elépo rẹ́dẹ́rẹ́dẹ́ ọmọ ẹlẹ́wà dòdò aya wọn nílùú odò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀kan ṣe mí ní wá bùnmí wẹ̀ ọ̀kan ṣe mí ní wá fi mí fọṣọ ẹ̀kẹta ní tìmùtìmù kẹ́gbìn dà sínú ìyẹn nínú ilé àwọn kan tó fẹ́ ọláya gangan Jelilah ìwọ ti sọdún òní ò wá nífẹ̀ẹ́ lẹ́yìn ṣàṣemọ́ lọ́lá Ọlọ́run ọba bí ìgbà ojúlé ṣe ń wọlé ikán tí ìgbà ọ̀nà ṣe ń wọlé àwúrèbe ìgbà owó ìgbà àlàáfíà ìgbà àṣeyọrí ìgbà ìfọ̀kànbalẹ̀ a máa bá ọ̀gbẹ́ tọkọtọmọ nínú ọdún tuntun mo ní happy birthday to you. Akéwì Jelilah aya Mùsílímù Adékúnlé mẹ́lí àbírí tán.